Number 2 ni wípé ṣé ìdá mẹ́wàá sísan só bá òfin Ọlọ́run mu gẹ́gẹ́ bá ti máa ń san. Ẹ jẹ́ sọ pé Allahu Akbar ká dákẹ́. Allahu Akbar. Tọmọdé tàgbà ẹ sọdá mẹ́wàá yẹn. Èyí lóhun t'Olúwa pa láṣẹ. Sọdá mẹ́wàá. Sọdá mẹ́wàá yẹn. Má ṣe já Ọlọ́run lólè o. Ṣe ìrántí. Ti máa la. Ẹsẹ̀ kẹsàn-án dé ìkejìlá. Ẹ̀yin ọmọ ìyá mi nurse Islam sister ẹ sáré bá mi fi rushing lọ sí the book of Matthew chapter 23 kẹ́ẹ̀dúgbé láti verse 23 and Luke chapter 11 kẹ́ẹ̀dúgbé láti verse 42. Pọ̀pọ̀ Matthew 23 ó yẹ ká. Matthew 23 ó yá o. Ṣé sísá wa fẹ́ gba ìsìláàmù ni? Wọ́n ní ìbéèrè. Wọ́n ó di mùsùlùmí lágbára Ọlọ́run. Inshallah. Ó yá Matthew 23. Ègbé ni fún yín. Sísá, ègbé ni fún yín. Ó túmọ̀ sí kò ní í dáa fún yín. Ẹ̀yin lẹ́sẹ̀. Àrèmí kọ́ ni mo ṣe. Ẹ̀yin kọ́ lẹ sọ pé ègbé ni. Ọ̀dà ègbé ni fún yín ẹ sàmí. Ègbé ni fún yín ẹ sàmí. Kì í ṣe ègbé ni fún mi. Kí náà ń pè légbé? Orí ibú èpè. Ta ló wá sọ́ńbì? Jésù ni. Ó ní ègbé ni fún yín. Ọ̀yá ẹ ṣépè síwájú. Ẹ ṣẹ̀ o. Ẹ jọ̀ọ́ mo fọlọ́ǹbẹ̀ ẹ bá mi ṣẹ̀. Ọ̀yá please ẹ ṣẹ̀. Ẹ gbé sẹ́nu kẹ́ ẹ ṣẹ̀. Ọ̀yá. Ẹ̀yin akọ̀wé àti Farisí. Ègbé ni fún yín ẹ̀yin akọ̀wé. Àgàbàgebè. Alágàbàgebè ara yín. Nítorí tí ẹ̀yin gba ìdá mẹ́wàá. Sísà ẹ sọ pa mí. Tọmọdé tàgbà ẹ sọdá mẹ́wàá yìí. Èyí lóhun t'Olúwa pa láṣẹ. Sísà. Sọdá mẹ́wàá. Sọdá mẹ́wàá rẹ̀. Má ṣe já Jésù mi lólè o. Rántí máa lá kí orí kẹta. Ẹsẹ̀ ìkẹsàn dé ìkejìlá. Ó ní òróró títí ní. Sísá mo ti gbàgbé orúkọ yín ẹ bá ń gbé fún wọn. Ẹ má sọ máìkì lẹ̀. Sísá. Ó ní ọ̀rọ̀ kankan mọ́. Kí ló wá kù bá. Thank you guys. Thank you, madam. Bible rain courses for those that are paying and those that are collecting. It is in the Bible. You know, Matthew 23. Bible rain courses. You know, when the person that is scamming you collect Matthew 23 now, it will misinterpret it for you. Start reading and start researching yourself. See you on my next video. Thank you.